a ri ero repete ni ibi ni osan yi ejo a mo bi won se je a de ri eyin na ni ori ijoko a mo bi e se je bawo ni ejo se le se alaye soki fun wa bi e se je ati pe kini e wa se ni ibi le ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh emi ni en ti won pe ni afa abdul wasi mo je ikonu awon afa ni ni ijo nasrullah iwal fatihu ti a nse inu omo ojo wa inu eni wa kan ni o nse isomo loruko ni eni ti awa na je fi wa dara po mo ni eni ti oruko won je alhaji mansur ati alhaji latifat won nse ikomo jade ni eni eni a fi wa dara po mo ni eni ti awon eni ti a fi jo wa ati gbogbo musulmi kaakiri ilu manchester a wa fi ye won si ki olorun sa je ki omo na ni albarika ami olorun ejowo bawo ni ihawo ni won ko si yin ati bawo ni won se je si yin tori mo ri pe igba ti ejoko ni iwaju eyin meta le joko emi de ro pe boye fe ko mo nile iwe ni o iya ti won ko si wa gege bi muslimi akoko muslimi ni won elekeji o tu wa je eni ti se pe muslimi oruko lasan muslimi to je ni pe won sin olohun a de ni won leni ti o je ko sumo olohun o de ni jijan lo pe gẹgẹ bi ọrọ ọlọrun pe gbogbo awọn ọmọ muslimi ọmọ ìyá ni wọn oni afiwa dara pọ mọ wọn ki ọlọrun ma gba àjọṣe àwa àti wọn kọlọ ma jẹ ìgbàjẹ. Abi alfa alfa gba ni akọkọ wọn sọ pe alfa kan naa jọ niyin ṣe alfa ni ẹyin ni abi alfa ọmọléke abi báwo ni ẹ ṣe jẹ. Gbogbo wa náà ọmọléke ni wa ki gẹgẹ bi ìbéèrè wa wájú ọlọrun àwọn tí wọn ń jẹ alfa. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àfà lápapọ̀ ọlọ́mọ ṣàyẹ̀ká náà lè tú àfà ọmọ kéwùsì làwà ọlọ́run jẹ́ kí a tó àfà àmọ́ ní abẹ́ ìyọ̀ǹda àwọn àfà àgbà pátápátá wọ́n ní kí àwa náà máa jẹ́ aláfojúto ìjọ nasrullahi walifatihu so à ń jẹ́ ọmọ kéwù tí àwọn àfà àgbà gbéṣẹ́ ní lọ́wọ́ pé kí a máa ṣe ètò ìjọ náà ọlọrun kí ó má ṣáà ṣe àlékún ìrànlọwọ fún wa náà. Ọlọ́run ó bá wa wò ọlọ́run ọ̀dà àmọ́ náà sí ọlọ́run ọ̀kà kún ara wa orúkọ èmi tí ẹ̀ ń gbò mí ni abdulkamil busari so a jẹ́ pé a tún máa sọ ìpàdé wa ọlọ́run àṣẹ ni ọlọ́run ní ṣẹlẹ̀ ní àṣìmọ́ fún wa adùn àtúkárí ok later bye. Iná bí bàjẹ́ ọlọ́run kó bá gbàdúrà àti iná ìwé tó pọ̀ gbogbo lórílẹ̀‐èdè iná ìbéèrè tí iná ọlọ́run máa fi gbà yín níjọ́ Amen.